Ìgbòho mọ̀rẹ́ o, Ìgbòho mọ̀rẹ́ o, ọmọ òkúta mẹ́ta Ìgbòho mọ̀rẹ́ o, Kàrímọ́tù ó mọ̀mọ́ kú ọdún. Àjíkẹ́ Adé ṣe bí wọ́n ni mò ń pè, ọmọ kan bí ẹgbàágbèje olórí ọmọ ni ó kú ọdún. Òkú yẹdùn, òkú àṣeyẹ ni, òkú ayẹyẹ orí kádùn o. Kíkẹ́ lọ́mọ mo ló ṣọdún èyí, ó ṣe tẹ̀míìsì lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Mo ló gbó bí olúgbógbó tí ń gbó, wà á gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì ó wá nípa ọ, ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lé ìfẹ́ lọ́lọ́run ọba. Kàrímọ́t Àjíkẹ́ o, ọmọ àrédùnú ló jẹ́ o, kò ní dàrú ìbànújẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ọba ṣẹ̀dá tó dá ọ, Àjíkẹ́ Adé dákun mọ́ dágọ́ jọgọjọ ni. Àbùkù wá ní kàn Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkànjú kú. Wàá dàgbà wà bẹ́gbẹ́ pé wàhálà lùjọ ni. Ọmọ aráyé wà nífẹ̀ẹ́ gbà fún ọ ló ń jẹjẹ. Èèlà ìhàláwòrán bí ọba mi ò kú ní padà lẹ́yìn rẹ̀. Ò wá ní ṣọ́kú márùn-ún bí rẹ̀ lójú. Ayé rẹ̀ ò wá ní dorí kodò bí ẹ̀rọ àfàmì. Àsìkò rẹ̀ ti ń wá Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkànjú kú. Láṣẹ lè dùn márẹ̀ ọba. Iná wá délé àwọn bàbá rẹ̀. Àjíkẹ́ jẹ́ àrẹ́lẹ̀ o. Kàrímọ́tù dákun jẹ́ ń bá ọdẹ nù gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí Ọlọ́run gangan ni. Ìgbòho mọ̀rẹ́ o, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ̀tẹ̀ inú omi, gègèlè lódò sọ́yà. Ìgbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ̀tẹ̀ inú omi, gègèlè lódò sọ́yà. Ìsọ̀yà òde ní ní bàràdé, omi kan sí níbi tó sì ń kọ́ sí ní lẹ́nu. Mébí wọ́n lọ́mọ òkúta mẹ́ta òde Ìgbòho. Ọ̀kan kọ́ mi lẹ́sẹ̀ lálọ́, ẹ̀kejì kọ́ mi lẹ́sẹ̀ lábọ̀, ẹ̀kẹta nígbà tí ìmọ̀nà kí ni mo wá ṣe ní Ìgbòho mọ̀rẹ́. Ìgbòho mọ̀rẹ́, mébí wọ́n lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé. Ọ̀kan kan, ọ̀kan tẹ̀, ẹlẹ́ẹ̀kẹta ìwẹ̀ lọ́mọ aráyé fi ránṣọ́ sára. Mébí nínú ní àwọn bàbá rẹ ni. Ẹ̀sìn òbí méjì n'Ìgbòho, ẹ̀sìn ọba bí méjì n'Ìgbòho. Àbá fi kan bọ́ sọ̀yà, àbá fi kan bọ́ kan sí. Àwọn bá mú yẹ ẹ̀sìn rẹ̀ sí lẹ́rú, torí ẹrú gbogbo ní sanwó ẹ̀sìn nílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Ìwọ̀sí n'Ìgbòho kan o, àlẹ́yìn òkọ kákó ní mọ́ra nílé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Kàrímọ́ mo ló kú ọdún, Kíkẹ́ lọ́mọ mo ló sì kú àṣeyẹ ni. Àjíkẹ́ Adé ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe àṣemọ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tábà ní ìta ní nǹkan rírí kí ọlá tẹ̀ kan, mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habíbọ́lá Ìtàráyọ̀fẹ́, Àkànní Akéwì, àgbáyé lórúkọ tèmi.